Truly than ever before. I'll
sọ̀rọ̀ mi ó ti wù kò rí ó fẹ́ mi lélẹ̀ bí ọmọ rẹ̀ ikú rẹ̀ ló sọ mí
Father, in Jesus' name. Amen. Daddy, we want to appreciate you this hour. We return all the glory, honor, and adoration unto your holy name for what you have been doing in our lives right from the commencement of this service. We say, Lord, receive our thanks in Jesus' name. Amen. And as we are going to the ministration of the word, God, you are the God of the world. Speak your word into our life in Jesus' name. Amen. Open our understanding to your word to receive from you this morning in the name of Jesus. Amen. That as we hear the word, O Lord, our lives, O Lord, will be lightened in Jesus' name. Amen. That every darkness of our life will disappear in Jesus' name. Amen. At the end, O Lord, we have the cause to glorify your holy name. And as many on their way, O Lord, you will hasten their feet down here to be a partaker of what you have for us in Jesus' name. Thank you, Father, because you have done it. Blessed be your holy name. In Jesus' name I pray. Praise the Lord. Hallelujah. Amen. Amen. We thank God for today's celebration. Adupe lowo Olorun fun ajoyo ti ojo toni. By the special grace of God, nipa ore ofe Olorun, we are celebrating another family week this month. A tun se ajoyo ose ti idile imiran ninu osu ye. Being the ninth celebration this year. Eyi je ajoyo yi je ti kesan ninu odun yi. And for the benefit of the newcomers and the visitors, God has separated every Sunday worship service in the new month as family week. And since we have started, God has been doing wonders. Fun afani awon ti won se nwa ni igba koko loni ati awon ti won ja lejo laarin wa Olorun ti ya ojo isimi keta ninu gbogbo osu o ti ya soto fun wa gege bi ose idile ninu ijoye lati ma fi se ajoyo ni ti ose idile ati gba si ati tin se leye anri owo Olorun. God, knowing the importance of family in the church of God, he instructed us, saying that every third Sunday we should set it apart to deliberate concerning what concerns our family, whatever that is troubling our family, because he know that whatever affects our family, we ultimately affect the church of God, and therefore we examine the word of God, we pray concerning whatever that affects our family, and God has always doing wonders. Nitori pe Olorun mo pataki idile ninu ijo re idini yi ti Olorun se mu pe ki a ya ojo isimi keta ninu gbogbo osu soto lati le ma ba idile pade tori pe mo pe ohun ko ohun to ba sele si idile ti bo ni ohun ko ohun to ba ba idile yo ba ijoba kan na idini yi ti o se ya ojo yi soto lati le ma ba idile pade nipase eleyi o si fi se iyanu a n gbadura papo a si jiroro ninu oro re to mu iyanu jade. Amen. Amen. By the special grace of God, nipa ore ofe Olorun, during my night vigil, ninu isoro mi, God helped me to pray very well. Olorun ran mi lowo lati gbadura dada. And he shared so many things with me. Wo si ba mi so opolopo nkan. Among others, lara re, he told me, o so fun mi, saying, wi pe, my son, omo mi, tell my people, so fun awon eniyan mi, to really take time to pray fervently today. Making what they did fi aye sile lati gbadura dara dara loni. And he told me specifically the specific area that we need to pray about. What is some for me ni pato agbegbe gan eyi ti a gbadura le lori. And he said, o si wi pe, he promised, o seleri, that if they can pray very well, pe ti won ba le gbadura dara dara, in obedience to my word, ninu ni igbaran si oro mi, in obedience to my instruction, ni igbaran si itoni mi, I will intervene, emi yo da se, concerning certain areas in there in our family, ni awon agbegbe kan ninu idile wa. And therefore, nitori na, this morning, ni owuro ye, he want us to do something, o fe ki a se nkan kan. But before we do it, ṣugbọn ki a to se eye, let us go to the word of God. Eje ki a lo sinu oro Olorun. Let's open our Bible to the book of Psalms 11. Eje ki a ṣi Bibeli wa sinu iwe orin Dafidi ikokanla. And I read from verse 1.
Monka lati ese kini. In the Lord I put my trust. How can you say to my soul, flee as a bird to your mountain? For look, the wicked bend their bow, they make ready their arrow on the string, that they may shoot secretly at the upright in heart. If the foundation be destroyed, what can the righteous do? The Lord is in his holy temple. The Lord's throne is in his heaven. His eyes behold his eyelids. Tell the Son of Man. Verse 5. The Lord tests the righteous, but the wicked and the one who loves violence, he so hates. Upon the wicked, he will rain coals, fire, and brimstone, and a burning wind. And a burning wind shall be the portion of their cup. Verse 7, which is the last verse. For the Lord is righteous. He loves righteousness. His countenance behold the upright. Amen. Amen. Oluwa ni mo gbeke mi le e ati se wi fun okan mi pe sabi eye lo si oke yin sakiyesi awon eniyan boboro ti fa orun won le won ti fi ofa sun ni oju osan ki won ki o le ta ni okokun si olokan di duro bi ipinle ba baje kini olododo yi o se Oluwa nbe ninu temple memo re ite Oluwa nbe ni orun oju re nwo ipe ipeju re ndan awon omo eniyan wo Oluwa ndan olododo wo sugbon eniyan boboro ati eni tin fe iwa agbara okan re korira lori eniyan boboro ni yo rojo eyin gbigbona ati imi ojo ati iji gbigbona eyi ni ipin ago won ese keje to gbeyin nitori olododo ni Oluwa o fe ododo awon eni ti o duro sisin yo ri oju re. Amen. Amen. Let's go to verse 3. Eje ki a lo si ese keta. If the foundation be destroyed, what can the righteous do? Bi ipinle ba baje kini olododo yi o se. Let me come up again. Eje ki n to tun ka se. If the foundations be destroyed, what can the righteous do? Bi ipinle ba baje kini olododo yi o se. Amen. Amen. God told me. Olorun so fun mi. Say. Wi pe in this month family week. Se ninu osu ose idile ti osu ye. We should pray concerning certain areas very well. Be ki agbadura daradara lori awon agbegbe kan. And what is it? Kini? He said. O wi pe we should take time to pray concerning our foundation. Pe a ni lati ni akoko lati gbadura lori ipinle wa. That there are so many things that troubles many families because of the problem in their foundation. Pe oniroru opolopo nkan ni o nda opolopo idile laamu nitori awon isoro ti o wa ninu ipinle won. Many families are laid on wrong foundation. Awon opolopo idile la gbe kale lori ipinle ti o ti baje. And therefore nitori na as they keep on praying ja ba se ntesiwaju lati gbadura he will do something yo se nkan. And today loni as he instructed me gege bi o se to mi we should pray for at least 1 hour pe o kere ju pe ki a fi wakati kan gbadura concerning that area lori agbegbe ye. When we say foundation ta ba so pe ipile we know that it has a very, very important to individual and to each family a ri pe o se pataki ninu aye eyo enikankan ati ninu idile kankan and
to confirm in the scripture because of time. Lati fidi re mule ninu bibeli nitori akoko. Let us hear what the Bible say concerning foundation. Eje ki a gbo ohun ti bibeli so nipa ipinle. Let's open up our Bible to the gospel according to Saint Luke chapter 6. Eje ki a si bibeli wa sinu inrere ti Luke ori kefa. The gospel according to Saint Luke chapter 6 verse 47 and 48. Inrere ti Luke ori kefa ese keta dini o adota ati ese keji dini adota. Whoever comes to me and hears my sayings and does them, I will show you whom he is like. He is like a man building a house who dug deep and laid a foundation on the rock. And when the flood arose, the stream beat vehemently against that house and could not shake it, for it was founded on the rock. Eni keni ti o to mi wa ti o si gbo oro mi ti o si se emi o fi eni ti o jo han yin o jo okunrin kan ti o ko ile ti o si wa le jin ti o si fi ipinle sole lori apata ne igba ti kikun omi de igbe omi bilu ile na ko si le mi nitori ti a fi ipinle re sole lori apata. Amen. Amen. As you have it in the physical. Bi o se sele ni ti ojukoroju. It is the foundation of the house that determines the strength of that building. Ipinle ile ohun lo ma so bi agbara ile na bi o se to. When you want to build a bungalow. Nigba ta ba fe ko ile onile. You know the type of possession you will lay. O mo ro ipinle yi ti o ma fun. Compare to when you want to build a multi-story building. Ka wa fi sakawe gbe se gbe pe a fe ko ile alaja ti o po. If you lay a foundation. Ti o ba se ipinle. A foundation that is supposed to carry just a bungalow and you want to build a multi-story building on it, you know the consequence. Nigba to ba se ipinle to je pe ko ile onile nikan lo le gbe ti wa fe ko ile alaja ti o po le lori o mo abajade re. You know that definitely it will soon collapse. A mo wi pe daju laipe yo bi wo. It cannot last long. Ko le pe titi. And likewise as we have the physical, likewise in the spiritual. Bi a se ni nipa ti ara be gege na ni o wa nipa ti emi. And what that psalmist is talking about is talking of, he's not talking of a physical foundation this around, but societal foundations. Ohun ti oni samo ye so ni bibaye ko so nipa ipinle ti eyi ti a fojori sugbon ipinle eyi to je pe ti awujo. Because of time. Nitori akoko. Let me give you another example in the Bible. Eje ki tun fun wa ni apere miran ninu bibeli. Concerning foundation. Nipa ipinle. Let's open our Bible to 1 Corinthians, I mean 1 Chronicles chapter 4. Eja se bibeli wa sinu iwe chronica kini ori kerin. 1 Chronicles chapter 4. Iwe chronica kini ori kerin. I shall read verse 9 and 10. Maka ise keson ati ikewa. Now when Jabez was more honorable. Now Jabez was more honorable than his brothers, and his mother called his name Jabez, saying, because I bore him in sorrow. And Jabez called on the God of Israel, saying, oh, that you will bless me indeed and enlarge my cause, that your hand will be with me, and that you will keep me from evil, that I may not cause pain, that is, I may not be sorrowful.
So God granted him that he requested. Dabesi si se ololaju awon arakunrin re lo iya re si pe oruko re ni Dabesi wi pe nitori ti mo bi pelu ibanuje Dabesi si ke pe Olorun Israeli wi pe iwo ibajabu kun mi ni toto ki o si so agbegbe mi din la ki owo re ki o si wa pelu mi ati ki iwo ki o ma si je ki emi ri ibi ki emi ma si ri ibinuje Olorun si mu ohun ti o toro se amen amen. This is a spiritual example in the Bible. Because he told me, we should pray for at least one solid hour. Specifically, he told me we should pray from 10:30 to 11:30. That's why I don't want to waste much time on this. At least, if the younger ones could not understand, should not grab what I'm trying to say, the adult will understand quickly. Ti awon to ti e je odo ti won ko ye ohun ti mo so ti ko ba tete ye won mo gbagbo wi pe awon ti won je agbalagba won o tete mo ohun ti mo so. Amen. Amen. In the case of this young man, Jabez. Ni ti oro ti arakunrin odomokunrin yi Jabesi. At a certain time in his life, he discovered something that is very vital to his life. He discovered quickly that among his mates that he could not boast of many material things which others could boast of, like clothing, having regular food and some other things. Probably the parent could not have the mother, because he lost his father while he was in the womb, and therefore probably the mother could not afford formal education, and so many things. He discovered so many things wrong and said, why is this? Wo shawari ni pe laarin awon elegbe re ti won jo je bi egbe kan na pe ohun o le fowo soya lori awon kankan yen ni pe boya nipa ti aso ni o ni ti mu imura ni o tabi onje ojo ni o tabi nipa ti ikeko ni o tori pe gege bi iwe mi mo se so fun pe boya awon iya ati baba re iru akoko ti won bi o wa ri wi pe awon kan won ye o se ajeji ninu aye re ti ko le fowo soya le lori. Praise the Lord. Hallelujah. But I discovered something. Ṣugbọn mo ṣawari kankan. This young man, ọdọmọkunrin ye, he knows the Lord. O mo Oluwa. He knows the God of Israel. O mo Olorun Israeli. That the God of Israel is a God of possibilities. Pe Olorun Israeli o je Olorun ti o le se. He is a God of miracle. O je Olorun iyanu. It's a miracle working God. O je Olorun ti se iyanu. That he can do all things. O le se ohun gbogbo. That he is able to turn his life around if we call upon his holy name. Pe o ni agbara lati ye aye ohun po ni aye ohun lati tun aye re se ti ohun ba le kepe. He went before the Lord. O lo si waju Oluwa. Started to seek his face. O bere si ni wa oju re. Pray. O gbadura. That God should turn his life around. Pe ki Olorun ko yi aye re po. That God should turn again his captivity. Pe ki Olorun ko yi igbekun re pada. And he kept on praying. O si tesiwaju ninu adura. He was persistent. O tesiwaju. And consistent. O si duro sisi ninu re. And persistent. O si fi o rangun pamo. He began to ask for good things of life that will transform his life for good. O bere si ni bere fun ohun rere ti aye yi ti yo yi aye re po fun rere. Both physical and spiritual. Nipa ti ara ati nipa ti emi. There was a time God shared some mystery with me concerning that particular passage. Nigba kan wa ti Olorun ba mi so awon ohun ijinle kan nipa ese oro Bibeli yi. Though I don't want us to
you see it as our basis for sermon or for whatever. But it's a personal, it's personal to me. God told me that this young man prayed for some years, not just 1 year, 3 years. God told me he prayed for 7 years consistently. Mi o fe ki a gbe ohun ti mo fe so yi ki a gbe sori osuwon iwasu wa tabi pegba tabi fun ikan miran sugbon o je leyin wa fun emi nikan ti olorun ba mi so je ni pe arakunrin yi gbadura fun opolopo odun ki se pe boya odun kan sugbon fun odun meje lo fi gbadura kikan kikan, which means eyi ti o tumo si pe he knows for sure o mo dajo wi pe that the God of Israel, the Lord of Israel, is a God that answered prayer. O je Olorun ti n dawo adura. He was not worried, ko rewese, nor discouraged, ko je ki iporuru okan ko ba, nor allowed that situation to overwhelm him, tabi pe boya ipo ti o wa ni ko gba laye pe ki o bo mole. He was not depressed, ko ni ibanujẹ okan. He kept on praying, o tẹsiwaju ninu adura, until he received answer to his prayer, titi di akoko to fi ri idahun si adura re. And today, loni, he become a reference point anywhere in the world, o wa di ohun ti a n tọka si ni gbogbo agbaye. Praise the Lord. Hallelujah. And I believe we have a lot to learn from that, from the life of that young man. Mo si gbagbọ pe a ni opolopo eko lati ko ninu aye arakunrin yi. Unfortunately today, sugbọn o se ni laanu loni, when you give some people some prayer point, to ba fun awon elomiran ni koko adura, after praying for some weeks, to ba gbadura fun ose melo kan, even at times some days, ma pa boya ojo die, then we happen to find out, to say, how far, ma? How far, sir? How far, my brother? How far concerning that prayer point? Bawo ni ma? Bawo ni sir? Pe koko adura te n gba, bawo de wa ni nisin? How about that assignment? Bawo ni ise ta fun yin ke se? Well, mo ti gba. I've prayed it. Ose meta ni mo fi gba. For 3 weeks, I prayed the prayer. O te ti su mi. I'm even fed up. When I could not see anything, I just forget about it. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. There was a time God showed me a secret concerning a particular great man of God in this nation. Ìgbà kan wà tí Ọlọ́run fi àṣírí kan wọ̀ mí nípa ìránṣẹ́ Ọlọ́run ńlá kan ní orílẹ̀-èdè yìí. Because at that time, torí ní àkókò yẹn, I was going through a lot of things. Mo la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan já. And I've been praying for years. Mo sì ti ń gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Then I saw this great man of God is a prophet. Mo wá rí ìránṣẹ́ Ọlọ́run yìí wòólì ni. He was digging a well. Ó ń gbẹ́ kànga. It's Pastor Abiara. Baba Abiara. Long time ago. Ó ti pẹ́ gan. And I happened to be one of his converts. Mo sì jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ pé àti abẹ́ wọn ni mo ti dẹ́ni ìgbàlà. God showed him a vision. Ọlọ́run wá fi ìran wọn mi. I saw him digging a well. Mo wá rí wọn, wọ́n ń gbẹ́ kànga. If you see how he was digging it, tí ẹ bá rí bí wọ́n ṣe ń gbẹ, I was fascinated. I was challenged. Ó jẹ́ ìpèníjà fún mi. When I saw the vision, nígbà tí mo rí ìran yìí, I started to meditate on it. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò lórí rẹ̀. And I understand that message. Ọ̀rọ̀ yóò wá yé mi. And what is it? Kí wá ni? Which means, èyí tí ó túmọ̀ sí pé, as long as you keep on digging, pé bí o bá ṣe ń tẹ̀síwájú láti máa gbẹ, what happened? Kí ni yóò ṣẹlẹ̀? You get water to drink. Tó bá yà wá kan omi láti mu. Àwọn Yorùbá wọn ní kò síbi tí a ti pẹ́ gangan tá a ṣe kíni. There is no place that you dig well that you will not get water. And I was encouraged. Oh, why room is okay. So I know that God is telling me, say, my son, mo mọ̀ pé Ọlọ́run sọ mi pé ọmọ mi, keep on praying. Tẹ̀síwájú láti máa gbàdúrà. And I will answer your prayer. Èmi yóò sì dáhùn àdúrà rẹ. And by His grace, nípa orí ọ̀fẹ́ rẹ̀, after some years, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́sẹ̀yìn, I started to receive answer to my prayers. Mo wá bẹ̀rẹ̀ sí ní gba ìdáhùn sí àdúrà mi. Until I had a divine encounter with him. Títí di ìgbà tí mo fi ní ìbápàdé pẹ̀lú rẹ̀. Just like Jabez. Gẹ́gẹ́ bí Jabesi. And God told me, Ọlọ́run wá sọ fún mi, my son, ọmọ mi, from now onward, láti àkókò yìí lọ,
I begin to meet your need according to the level of your faith. Mama bayi ni re pade gege bi osunwon igbagbo re. Which means eyi ti o tumo si pe if I need 1000 naira. Ti mo ba nilo 1000 naira kan. And I only believe God for 100 naira. Mo ba gba Olorun gba fun 100 naira. I say okay. You only believe me for you believe that I cannot provide the whole 1000 naira because it's too much for you. I can only provide 100 naira. Okay, that's all. Yeah, take it. O gbagbo wi pe 100 naira ni mo le pese re fun o. To ba ye pe osunwon igbagbo re niyan gba 100 naira. And I was encouraged. Oh, room is okay. And therefore, Nitorina, whenever there's a challenge, I will go on my knee. Ma lo lori ekun mi. Say, Lord, Oluwa, this is my need. Aini mi re. As I kept on praying, God will just do it miraculously. Olorun ko se ni agba ni ona iyanu. And since then, lati igba ye, I don't depend on any mortal man for my need. Mi o gbara le eniyan lero ara kokan fun aini mi. I know God will use somebody. Mo mo pe Olorun yo lo enikan. But I have to be focused. Sugbon mo ni lati koju si ilepa mi. I need to lose my focus. My focus is on mi o so ilepa mi. God of who? God of heaven. Ilepa mi o wa si odo Olorun run. Not only that. Ki se yi nikan. God started to reveal so many things to me concerning my foundation. Olorun wa bere si ni fi oniruru nkan won mi nipa ipele mi. Just as it happened in the life of Jabez. Gege bi o se sele ninu aye Jabesi. When he was born. Ni igba ti won be. The father is no more. Ko si baba mo. No assistant from anywhere. Ko si iranlowo nibi kankan. Nobody to provide anything for the mother. Ko si enikeni lati pese ohunkohun fun iya re. No assistant at all. Ko si olurunlowo kankan. And he said, well. Wo pe. What type of child is this? Iru omo wo le yi? Ah, olori buruku ni wo omo yi o. You are a hillock child. Pray the Lord. Hallelujah. Abi ka to so ko niyan. Is that not what she said? Oku wa so wi pe oku wa fun loruko yen gan. He now even gave him that name. Pe omo yi o. This child? Omo olori buruku ni e. Is an hillock child. Abi mo nkan to mo ti banuje to mo si ni. Don't know the meaning pe, of sorrow. Nigba to ri pe ikan to sele wa ni omo yi o. Omo ibanuje ni e. Said this child is a child of sorrow. Ari elomiran to pe oruko lo nda lam. Yes, there are some people that it is their name that is troubling them. Bo oruko idele tabi oruko ti e gan. Pray the Lord. Hallelujah. Ta wa ba bimo. If we give birth, aso fun ose Oluwa. We tell the man of God. O ba gbadura. Pray for us. Ki loruko omo yi. What is the name of this tabi child? Tabi ka to Olorun Oluwa ki loruko omo yi. Or we go before the Lord, what is the name for this child? As a believer. Gege bi onigbagbo. But in those days. Sugbon ni aye atijo. They will go and consult oracle. Wa lo sodo ifa. Ifagbemi. And they will give the child ifagbemi. Egbo ta ni fa npe. Who will ifa support? E da mi lohun. Tabi ko so pe orisa gbe. Oh maybe the idol support. Ogbe mi temi. Ogun ni won bo ni nibi ti won ti bi mi ni adugbo le wa. They are worshiping Ogo where I was given birth. Tori pe daddy wa o je Christian. Because our father is a Christian. At least as a nominal Christian. A nominal Christian. Bi o ba se be. Ibi di Ogun yen na ba ti lo bere. Bi mo bi ti ba wa se. Ba won ti o gbagbo. Baba to nsin yen o ma mu won lo sibe ni pe a lo bere wo. Okuta na ni o. I could remember okuta won se riju ko so. Ba ka lo bere yen na. Esubi yi. And that orisa ti se kino ti soro oni esu esu ni bi wa ruko Jesus. Amen. Let's rise on our feet. E je ka dide lori ese wa. Kini kan to sele ninu idile ti e? What is happening in your own family? Elomiran wa. There are some people. Iyawo oniye. Many wives. Kete tun wa ti bi. The moment they give birth. Won be si se ba fa wahala. They will begin to fight. Mama sick, mama sick, mama sick. The child will begin to sick. Kilo sele. What will happen? Won be si n consult awon oracles orisirisi. And they begin to consult different oracles. Won ma fun ni orisirisi charms. They begin to give that child different kinds of charms and concoctions. Pray the Lord. Hallelujah. Then asingbere si lara. And there will be an incision on the child. In those days,
ni aye atijo o ma ri elomi you see some people wa de sin gbe latori titi de kini gbogbo re there will be an incision from the head even to the feet ke lo sele what happened covenant is a covenant o je ma jemu. And if the person is not truly converted and go for deliverance, ti re ni be ti ko ba dia ti mi ko si lo fun itusile, it will become a generational curse. Awa di ego iran de ran. And that's why many of us will have problems. Edini ti je pe opolopo wa la wa ni isoro. But unfortunately these days when I give some people prayer points, sugbon o se ni la ni pe ni oni tin ba fun awon kan ni koko adura. After few weeks, for then you say dear, give some people 2 days. Baba ya ojo die papa. They say how far? Bawo de wa ni. But mo ti gba bi ojo bi melo kan ti mi o ti ri kankan mo ti gbagbe nipa yin. When I've prayed it for some days and I did not see anything, I just forget about that prayer point. E nkan ti e so pe kilo wa lodo. Even somebody say I should go to the river and bow. Oni gbogbo wa lai lo ma ba o ma ba o mi lo. All those problems will go with the river. Ko si kan tu jo be. There is nothing like that. Who does says the Lord? By ni Oluwa wi. My children. Eyin omo mi. Oh, I am the one that has led my servants. Emi ni eni to ti dari iranse mi. To pray. Lati gbadura. Over your foundation. Lori ipinle yin. Many things are wrong. Opolopo nkan ni o ti baje. With many of our foundation. Ni opolopo ipinle wa. And I want you to pray over it. Mo fe ki e gbadura lori eye. Sirero fools. Ni Oluwa Olorun awon mogowe. Peace be unto you. Alafia fun yin. Ari elomi. There are some people. Omo ale ni. Is a bastard child. O wa lodo oko. Is with one husband. Atun lo se agbere tabi panchaga pele mi. And he will go out to commit adultery. Curse wa lori awon omo be. There is a curse over such a child. I'm telling you the truth. Mo so ti so fun o. So many things lo man to asiri. Opolopo nkan ni Olorun that the Lord will reveal the secret. We now go before the Lord. Awo lo siwaju Oluwa. First of all, confess our sin. Awo ko jewo ise wa. If we have been doing something like that, either manipulation, lies, fornication, adultery, now tell the Lord. To ba pe boya o ti se ru nkan be tele ri ni boya aye ne kene tabi pe boya gbaju e lo se tabi ro lo npa ni ati ru be o so fun Oluwa. Because the Bible say your sin shall find you out. Tori pe bibele so pe ese re yo wa ori. That is what the Bible says. Oh, ti bibele so ni ye. This thing you have used to you to affect so many people. Iru awon kan wa yo ni ipa lori opolopo. And the Bible call it wickedness. Bibele si pe ni iwa buboro. Psalm 11 verse 6 which I have read earlier. Orin David kokan la eyi ti a ka saju ese kefa. Upon the wicked he will rain coals, fire and brimstone, and a burning wind shall be the portion of their cup. Yes, ma'am. Lori eniyan boboro ni yo rojo. Eyin gbigbona ati imi ojo ati iji gbigbona eyi ni ipin ago won. Which means there is punishment for the wicked. Eyi to tumo si wipe ijiya wa fun eniyan boboro. It may not be immediately. O le ma sele lese kese. But later in life. Ṣùgbọ́n ní ọjọ́ iwájú. And unfortunately it will also affect children, even children. Ó wá ṣe nílànú pé yóò tún wá ní ipa lórí àwọn ọmọ lọ sórí ọmọ ọmọ. And that is why. Èdè nìyí. The opportunity that the youth of today have, majority of them don't make good use of it. Àǹfààní tí àwọn ọ̀dọ́ tí òde òní tí wọ́n ní wọ́n ó ṣe nílànú pé wọn kò mú un lò. Going about committing fornication all over the place, boys and girls, this and that, committing abortion. It's a very serious thing. Especially when you already know the truth. Ṣùgbọ́n wọ́n lọ káàkiri lọ sókè lọ sódò wọ́n dá ẹ̀ṣẹ̀ àgbèrè wọ́n yanra wọn ní ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ lọ́kùnrin lóbìnrin pàápàá jùlọ ẹ̀ṣẹ̀ tó burú jẹ́ nítorí pé ní ìgbà ìwọ̀n ìgbà tó yẹ pé irú ẹni bẹ́ẹ̀ tó ti mọ òtítọ́. I beseech the mercy of God. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́. Refrain from it today. Jáwọ́ kúrò nínú rẹ̀ lónìí. Flee from sin.
Sa foi est chère. Because you are laying a very bad foundation for yourself and for your generation to come. Tori pe o n fi ipinle boboru lele fun ara re ati fun awon iran re ni ojo waju. Don't allow manipulation in any area of your life. Manipulation. Ma se gba aye nike ni gbogbo ona aye re, ma se gba laye. In any area. Ni gbogbo ona aye re. Whether you are in the university. Boya wa nile we giga. Or you have obtained your certificate. Tabi pe boya o ti ati keko gboye ni. Don't allow manipulation in any way. Ma se gba aye nike laye ni ona kono. Because the devil will continue to accuse you. Tori pe satani yo tesiwaju lati ma fi osun. There's one man of God who came to me. Iranse Olorun kan wa to to mi wa. He shared something with me. O ba mi so awon kokan. He said when he was in the secondary school. O wi pe ni igba to won wa ni ile iwe grammar. The uncle could not afford the school fees. O ni egbon re agba ko le sanwo ile iwe re. But he just connived with the bursar. Sugbon o wa pade po pelu eni to wa ni di owo. And they manipulated the account. Won wa yi iwe. They said yeah, oti sanwo na oti sanwo. And he now said he has already paid. And God was demanding many years after when he had become a minister of God, said look at yourself. Oh, he said he knew the time, but there wasn't he could do. He knew the time. Okay, oti sanwo won fe le kila wa se bayi ko de sowo. Okay, je ka lo so do bossa. They went to the bossa. Oh yeah, da okay, ele le ma san. Oh yeah, mu ti mi wa. Okay. Oh yeah. Mm-hmm. Oh yeah, they manipulate the account. Ah! Several years after, God said, look at it, look at yourself. When you are in the secondary. We don't know which one you have involved yourself or your parents have involved. Let's go before the Lord. The one you know and the one you don't know. Let's begin to tell God. Say, Lord, in your mercy, forgive me. Dariji me. In your mercy, Nenu anu re. Forgive me. Dariji me. Have mercy on me. Anu for me. Because I don't want the devil to continue to accuse me. Tori pe mi o fe ki satani ko tesiwaju lati ma fe me so. It's you to affect. I'm telling you the truth. Wo ni pa. Let's go before the Lord. Eja ka lo siwaju Oluwa. Let's go before the Lord. Eja lo siwaju Oluwa. God said we should pray. Oluwa wi pe ki agba adura. And when God say we should pray. Ni igba to Oluwa ba so wi pe ki agba adura. Who are we to say we don't need prayer? Ta wa ni wa ka so ma so pe a o nilo adura. Who are we to say it's not necessary? Ta wa ni wa ta so pe ko be pe ko ye. Let's go before the Lord. Eja ka lo siwaju Oluwa. Whichever one you have done. Eyi ke yi ti o ba ti se. Or your parents have done. Tabi ti awon obi re ti se. Let's confess. Eje ki a ask for forgiveness and mercy. Eje ki a jewo re ki a si bere fun ano ati idariji. Uruka sairi ku suku busida. Lokurka siri ku suku busida. Ere ku porka shiri ku suku busida. Ere ku porka shiri ku suku busida. Ere ku porka shiri ku suku busida. Ere ku soko busidaba. La kure ka siko soko busidaba. Ere ku pure ka sikaba. The Bible says, if the foundation be destroyed, what can the righteous do? Bibele we pe bibele pe ipinle ba baje kini olododo yo se. What type of foundation have you laid? Ire ipinle wo ni wo ti fi lele. For yourself and for your children. Fun ara re ati fun awon omo re. For your children and for your generation to come. Fun awon omo re ati fun awon iran re to bo. For this foundation of fornication and adultery or foundation of manipulation. Se ipinle agbere ati pa saga ni tabi ipinle aye nike. Ah! It's better we repent before it is too late. O dara pe ki a ronu pe wada. Oro ka sairi ko soko bo si de bo si. Ere ki si. It is the foundation of abortion. Se ipinle oyun sise ni. Ah, it's a terrible thing. O je on to boro die. Abortion is murder. Sise yun pipa niyan ni. Yes, it's murder. Pipa niyan ni. Ore ka sairi ko soko bo si daba. Rakure ka sairi ko soko bo si daba. Rakure ka sairi ko soko bo si daba.
lakurika siriku sokobu sida. Ereke purika sirika haba. Aha. Hupa koraka siriku sokobu. I believe, Master of God, don't take it lightly. Don't take it lightly. Ma fowo yerepere mo. Mo fi odo Olorun be o, ma se fowo yerepere mo. Purika siriku sokobu sida. I don't know which foundation you have laid for yourself or for your children or for your generation to come. No mo ipele yi ti o ti de jo ti gbere sile fara re tabi fun awon mo re abi fun awon iran re ti o nbo wa. Let's confess everything. E je ki a jewo gbogbo re. Ask for forgiveness and mercy. Bere fun idareje ati fun anu. Aha. Hurika siriko hopa kurika siriko sokobu sidaba. Rakurika siriko sokobu sidaba. Rakurika siriko sokobu sida. Rakurika sirikaba. Ereka sokobu sida. Ereka sirikobu. Ereka puri sahirika haba. Rakurika siriko. Ereka siriko sobo. Rakurika siriko sokobu. Rakurika sirikaba. Ereka puri kasidibi. Orika puri kasidibi. Siriko hopa koba sida. Ereka puri kasidikabu sidaba. Ereke siri. Let's ask for mercy. Let's ask for mercy. Eje ka bere fun anu. That God should just have mercy. Pe ki Olorun ko fi anu. Because he was said that I will have mercy on my mercy and have compassion with compassion. Pe mi yo atori oro re so pe mi yo sanu fe ni temi yo sanu fo emi yo si yanu se ni temi yo yanu se. I beseech mercy of God, ask for mercy, ask for mercy. Bere fun anu. Ask for mercy. Bere fun anu. Only the mercy of God can help us out. Anu Olorun nikan soso lo le ran lowo. Only the mercy of God can save the situation. Anu Olorun nikan soso lo le da si oro na. No prophet can do it. Ko si woli kan to le se. No man of God can do it. Ko si ranse Olorun kan to le se. Except God. Afi Olorun nikan. Except the mercy of God. Afi anu Olorun nikan. Please don't take it lightly. Jowo ma se fowo yepere mo. Don't take it lightly. Afi fowo yepere mo. Mo fi yanu Olorun be o. Don't say it doesn't matter. It doesn't matter. It doesn't matter. It matters a lot. Ma so pe ko be keta ko be keta. O ni fi se. Ore ka sare ko soko. Ma so pe ko se nkan kan. Ko se nkan kan. Ko se kan. O se mewa, o se medogun. Mo fi yanu Olorun be o. I beseech you with the mercy of God. Let's crown to him. Let's crown to him. Let's crown to him. For mercy, for mercy. Poraka poraka sairi kusoko busida. Rakoraka sairi kusoko busida. Ereke purika siri kasida ba. Rakoraka siri kahoba kabasi. Ereke siri kusoko busida. Rakoraka shida ba. Rakoraka shida. Ereke poraka sida ba. Ereke puri sahiri kasi. Ask for mercy that God should just have mercy. Say, Lord, just have mercy. Lord, just have mercy. Lord, just have mercy. And that is why we have been praying all these years, and it appears God does not answer prayer again. Edene to je pe atin gbadura ni gbogbo odun yi wa to wa dabi eni pe Olorun ti e da wa adura mo. All this thing, you to make the heaven to seal against us. Gbogbo awon nkan wonyi ma mu ki orun ki o se mo wa. Yes, it's you to make the heaven to seal against us. O ma mu ki orun ki o se mo wa. I'm telling you the truth. Mo so ti so fun o. I'm telling you the truth. Mo so ti so fun o. I'm telling you the truth. Mo so ti so fun o. I'm telling you the truth. Mo so ti so fun o. This is the Bible truth. Be o ti so Bible re. This is the Bible truth. O ti so na Bible re. This is the Bible truth. O ti so Bible re. This is affecting our life. Oh, kine unti anso yi, o ne pa lori ile wa. O ne pa lori ile wa. It's affecting our children. O ne pa lori awon omo wa. Even our children. Ma pa lori awon omo wa. Ah, it's a serious issue. It's a serious issue. O je ohun ti o le. It's a serious issue. O je oro ti o le. It's a serious matter. O je oro ti o le. Ohun to lagbara ni o. It's a serious issue. Ohun to lagbara ni. Ohun to lagbara. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò kà sí. Na but many did not count it. Wọ́n ní à kò mátà kò ṣe nǹkan kan.
It doesn't matter, it matters a lot. I'm telling you the truth. Moso, it's off one. I'm telling you the truth. Moso, it's off one. Rakure kasairi kusoko busida. Yereke puri kasiri kabu basida. Rakure kasairi kusoko busida. Yereke puri kasida ba. Aha. Aha. Yereke puri kasida ba. O se mewa, o se meedogun, o se meedogbon. E je ka sise le lo. In Jesus' name we pray. Amen. Thus says the Lord. Bai ni Oluwa wi. My children. Eyin omo mi. I am the one exposing this issue of foundation. Emi ni eni ti o tu asere nipase ipele ye. Cry unto me. E keto mi. Because many things are wrong. Tori pe opolo kankan lo ti baje. With your foundation. Ninu ipele ye. And if you cry unto me. Te ba keto mi. For mercy. For anu. I will have mercy. Emi yo sanu. Because. Nitori pe. This is the area I want to deal with today. Agbegbe yi gan ni mo fe kojo si loni. Pray fervently. Gbadura taratara. Don't allow the devil to cheat you. Ma se je ki satani ko re oje. If you keep quiet. Ti o ba dake. I may not do anything. Mo le ma se oko won. Because I want to do it. Tori pe mo fe se. That is why I'm saying. Ede ni ti mo se so. That you should cry unto me. Make a keto mi. And I will have mercy. Emi yo se sanu. Seal the fools. Ni Oluwa Olorun awon mogowe. Peace be unto you. Alafia fun yin. I believe we get the message. Mo gbagbe pe oro na oye wa. Eh iwo lo mo nkan to ti se. You are the one that knows what you have done. Bo gba ti wa lodo ni. Maybe as a youth. To kan fun won loyun kakiri kakiri. You are just impregnating them here and there. Emi. And you are rejecting it. Mi o mo re o. Go away, I don't know you. Tabi to lo ya lo se lo se lo se ke ke ke. You are telling them to go and abort it. Boyo bi ni de ni e. Maybe you are a sister. To kan se pe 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 to n se bu si we. You are just aborting it anyhow. Tabi bu ya pe o ma n puro jeun ni. Or maybe you are just a liar in order to feed. A kan ma puro kakiri. You are just lying here and there. Nkan ti o sele a so ko sele. What does not happen, you said it happened. O ma puro fawon eyan Olorun. You lie to the people of God. O ma puro fawon ore. You lie to your friends. I show it to I show dodo. Unfaithfulness. I show it to I show dodo. Unfaithfulness and unrighteousness. Awon kan wonyi. All these things. Elomina agbase. Some people, they will give them job to do. Agbase yen. They will receive the job. Agbowo. Will receive the money. Koni sise. They will not do the work. Awa salo. You will now run away. Oturisirisirisi be. So many things like that. Ati manipulation orisirisi ko ma jale. So many manipulations doing you been fraudulent stealing. Olorun so pe awon kan won wa affect the foundation wa. The Lord is telling me that all these things affect our foundation. That you should cry unto him for mercy today. Pe ki a keto won fun anu loni. And let's pray. E je ki a gba adura. So pa kor kan shirko soko go. The boy is in your court. O ku si elowo. If you believe you don't need prayer. To ba gbagbo pe o nilo adura. What about our grandparents? Bawo ni awon baba wa iya iya wa. Mhm. Opolopo baba baba ati iya iya nkan kan to ti se. So many things they have done. So many manipulation for our parents. Our parents and our grandparents. Oh, opolopo iwa yin ni ke lati odo awon iya iya ati baba wa. Awon emi aje to wa nu won to epon ti fi se orisirisi ise bi o ma affect wa. Some of them that are possessed that have done evil works, all these things affect us. Don't take it lightly. Jọwọ ma fọwọ yẹpẹrẹ mo. It's a serious issue. O jẹ ọrọ to ni agbara. Orika sairi ko soko is a serious matter. O jẹ ọrọ to lagbara. Don't take it with levity. Ma se fọwọ yẹpẹrẹ mo. I receive mercy of God. Mo fi yan Olorun be o. Don't allow the devil to cheat you. Ma se gba satani laye ko re o jẹ. That is what he telling me that he want to do today. What to deal with that area specifically today. Ohun ti Olorun ti o fe se loni re agbegbe yi gan ohun ni o fe doju kan. Ma kuro fun oko re mo, ma kuro fun iyawo re mo.
Don't lie to your wife and don't lie to your husband again. Oh, kuro leko, ama kuro pe Abuja lo wa. Ah. You did not leave Lagos and you've been lying on the phone that you are already at Abuja. Ah. Ma kuro jeun. Ma kuro sanra. Ewu anbe. You are lying to feed. There is danger in it. Lying to one another. Oro ka sairi ko soko busida ba. Ra kuro ka sairi ko soko busida ba. Ra kuro ka sairi ko soko busida ba. Ere ke puri ka sidi ka busida ba. Ra kuri ka sidi ka sida ba. Ra kuri ka sidi ka sida ba. Ra kuro ka sidi ka sida ba. Ere ke sika ba. Ra kuro ka sairi ko soko busida ba. Ra kuro ka sidi ka sida ba. Ra kuro ke sidi ko soko busida. Ere ke puri ka sidi ba. La coreca sidica socobo, la coreca sidica, ereke purica sidaba, la coreca sidaba, ereke sicobo sidaba, ereke si, ereke sica sidaba, ereke sida sida pura basida. In Jesus' name we pray. Amen. Awata ti sun. Eke hallelujah kon. Pray the Lord. Hallelujah. Awon kan wa se no ti sun lo nti won. There are some people they just doze off. Ama ma lu egba fa awon youth. Te ba ti youth to fi sun, egba mo fun ilase. Pa. We begin to use cane on the youth. And you must not be sitting down when we are praying. Unless you are pe we are oni kankan to nse, wa je ko di mo fa awon osha. Except maybe there is something wrong with you and you will let the ushers to know. Bet you understand the kata and so. Esali ti en gbo run pa ngba duwa ni. You have the here and you know that we are praying. Agbalagba mi na o ti run ti to gbe. Even some elders they have dozed off. But they ko se so oru moju ni. Even if you do observe vigil. This is not the best time for you to doze off. Akoko kore fun lati ma sun. Pray the Lord. Hallelujah. God is not a respecter of person. Olorun ke soju saju enikeni. Emi gan bi mo se wa e. Even I myself as I am. Emi ro ko boya mo ti debi kankan mi o ti e ti debi kankan ara. Some people thought maybe I have arrived. I've not even got to anywhere at all. Tolorun ba ti ji mi pe kin pray. If the Lord wakes me up to pray. Torun gbe mi lo. That maybe I just doze off again. Mo mo bo Olorun se di pelu mi. I know the way the Lord deals with me. Melo. How much more? Asiko yi. Akoko ti awaye. O lo fe sise. He said he wants to walk. E wa so pe o ti setan. Then you are now saying you are not ready. 20 years o le ma da soro Oluwa mo. 20 years you might not even mention your case again. I'm telling you the truth. Mo so ti so fun. No allow the devil to shoot you. Ma se gba Satan laye kore oje. We want to pray that prayer again. A fe gba adura ye se. Oluwa. Have mercy on me. Shano for me. I don't want to remain a slave to my mates. Mi o fe de mo fe wa ni ipo eru fun awon elegbe mi. It's not a good thing. Ko so ti o dara. I don't want to be a slave. Mi o fe duo je eru. Or a prey to the false prophet. Tabi pe boya kin wa di jeun fun awon woli eke. Ma ko ma puro tan eje. They will just be deceiving you. Elomina lo yawo. Some people they will go and borrow money. Elomina ma yawo fun awon woli ayo ngba ti ba so pe Oluwa so pe ko wa so ani so ri project o ra ni ko vow. Ah, oh no, lowo. Alo ni wa so be. Alo ya wole lo ya 100,000. Ani ejo ya mi. Iwo to mo fun laarin 3 weeks. Owo nbo. Wala. Some they will go to the extent of going to borrow money because the false prophet will tell them that they are not saying you should come and so concerning this project and it will just end up I beg them give me 3 weeks the money will come. Pray the Lord. Hallelujah. I beseech mercy of God. Mo fi yan Olorun be o. If you don't pray through now. Ti o ba gba agbayori adura nisisiyin. If you come to me. To baba ba mi. To be sin so story. I'm going to tell me story. If na so fun wi pe I'm sorry o. And I too will reply to you I'm sorry. Emi ko ni mo nse. I'm not the one doing it. Ko si bo se le gbadura to. There is not about us as much as we can pray. Kina poruko e. O yin ni o yi gbo le de adura. There is no rest of prayer. We o ti gba lede 3 months ba. Maybe you have received the holiday of 3 months. Wa fe simi le lori. You now want to rest so by it. No, today. O ti to jo loni. Want to pray through. A fe gba agbayore adura pe Oluwa. Have mercy on me. Shall for me. Concerning this area. Lori agbegbe. Concerning this area. Lori agbegbe yi. To ba ti e need there, wa gba fun mi. Oluwa de so telephone. Pray it for me. O sa moruko mi. You know my name. Eh eh, emi fe sori re.
I want to be a father. I don't want to be a slave to the that world. If you pray, mention you can mention my name, the Lord will reward you. If you don't need that prayer point, mention my name, please. So, my name. Pray for me. Badura for me. Say this young boy, Omolewa, have mercy on him. I'm forging his foundation. Lord, have mercy. I'm forging my foundation. Have mercy on me. I'm forging my foundation. Lord, have mercy on me. I'm forging my foundation. Have mercy on me. I'm forging my foundation. In your mercy. Forge my foundation. I don't want to be a prey to the false prophet. I don't want to be a prey to the false prophet. I want to be a prey to the false prophet. Have mercy on me. I'm forge my foundation. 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 Ereke pure kasidaba, la kore kasidaba,
Endeavor to pray very well. We still have just about 10 minutes now. Ashinibi, shajume wa se. Thus says the Lord. Bye, Oluwawi. My children. Eyan omo mi. Because my servant called upon me. Nitori ti ranse mi ke pe mi. Concerning your situation. Nipa epo yin. I want to do something. Mo fe se kankan. Cry unto me. E keto mi. That I should put your foundation. Make it fine, pele remo. And I will do it. Emi yo si se. If you can cry unto me. To ba le keto mi. Sierra of food. Ni Oluwa Olorun omo gowe. Peace be unto you. Alafia fun ye. Ah, o ye tan fani, o da iporu mu awon eyan. Awon eji na ejo etan. Let's pray. E je ke gba adura. Poruka sai ku su ko bi sida. Ereke poruka shirika sida. La poruka sai ku su ko. Poruka sida ba. La poruka sida ba. Ereke soko ba sida. Ereke sai ka ba. Ereke poruka sida ba. Crown to him. Get Olorun. That unless unless you are contented with the situation you find yourself. Ah, ya fi to ba ye pe ipo to ba ra re o te Olorun nikan na loku. Except you are contented with the situation you find yourself. Ah, ya fi to ba ye pe ipo to ba ra re o te Olorun. Except you are contented with the situation your children are. Ah, ya fi to ba ye pe ipo to awon omo re wa o te Olorun. Except you are contented with the situation that you find your children. I have to make a photo of our mother, hotel, or on the corner. And say you are contented with the situation you find your family. I have to make a photo of my dinner, to my hotel, or on bed. You need to crown to him. No, Nicketon. Say, Lord. Get up, Paul. In your mercy. Never, no, Ray. In your multitude of mercy. Never, no, Ray. Forge my foundation. Fight, let me more. Forge my foundation. Fight, let me more. Forge my foundation. For ipele mi mo. In your mercy. Nena no re. Forge it. For mo. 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 Forge my foundation. For ipele mi mo. In your mercy. Nena no re. Oreka sairi ko soko busida. Ra oreka sida ba. Ra oreka sida ba. Ereke siri ka sida ba. Ereke pure sairi ka ba. Aha. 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 Aha, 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 aha. La cura que sai de consulta você deve.
In your mercy, forge my foundation. In your mercy, forge my foundation. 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 Forge my You are just coming up. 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 In Jesus' name we pray. Amen. Say it after me. Say it after me. I am delivered. Oh, dear, I told me silly. In the name of Jesus. I am delivered. I told me silly. In the name of Jesus. I am delivered. I told me silly. In the name of Jesus. I told me silly. Amen. Amen.
He wants us to do something now. O fe ki a se nkan kan baye. This is a prophetic ministration. Ele je ise ranse ti lati owo emi mimo. You will open your mouth. O la enu re. And look up. O si woke. When I bid you go. Ni igba ti mo ba so pe o ya. Imle you do that. Kete ti o ba se eye. Something will happen. O nkan kan yo sele. The Lord will put the blood of Jesus in your mouth. Olorun Oluwa yo fi eje Jesu si lenu. And deliverance will take place. Eto sile yo se sele. Instant deliverance. Eto sile lese kese. He will surely do it. Yo se daju daju. Except you don't believe. Ayafi ti o ba gbagbo. When you open your mouth. Kete ti o ba lanu re. And look up. To si woke. He will give that blood to drink. Afon eje ye mo. And instant deliverance it will cause instant deliverance in your life. Yo se mo itusile lese kese ko sele ninu aye re. It will bring instant deliverance into your life. Yo mo itusile lese kese wa sinu aye re. The Holy Spirit will set you loose. E me mo yo tu on sile. And you will know that something has happened. Wa si wa mo pe nkan ti sele. Do you believe? Njo gbagbo. Now look up. Why woke? Open your mouth and look up. Na nu ra ko woke. Amen. Amen. You will just change your position slightly now. Wa ko ibi ti o wa ni wa kuro nibe die. Just change your position where you are. Kuro nibi ti o wa. When I bid you go. Ni igba ti mo ba so pe o ti ya. You just change your position. Igba ti mo ba so pe o ti ya ni wa kuro nibi ti o wa. Slightly. Die. Ibi ti o wa gangan tele wa kuro nbe. Where you are before, you just change your position. I can't but segbe. I can't segbe. You need to see be now do my work. That same place, you just move a bit to the other side. When I bid you go. Neighbor, ti mo ba so po ya. Want to go. Thank you, Jesus. Aha. Ah.
Yes, yes. Oh yeah. Benny. Benny. He has turned our life around. What is your wapo? He has turned our life around. What is your wapo? He has turned our life around. What is your wapo? He has turned our life around. What is your wapo? He has turned our life around. Amen.